Let us pray. Our Father, we thank you for the privilege you have given us to have this seminar for workers in the various language churches. Baba wa dupe lowo yin fun anfani ti e fi fun aye lati le se iru seminar bayi fun olukuluku osise ninu awon ijo elede. We thank you because you have counted us worthy to be part of this seminar. Adupe nitori pe e ka wa ye lati jara awon ti yo kopa ninu akoko idanileko yi. We are praying that our time together will be blessed of you in Jesus' name. A n gbadura pe ki ibukun yin wa sori akoko ti a o ma lo pelu yin ni oruko Jesu. Pray, O Lord, that nothing will hinder us from getting the best from you in Jesus' name.
Oluwa gbadura pe ki o ma se si ohunkohun ti yo di wa lowo lati gba eyi ti o dara julo wo yin ni oruko Jesu. As workers we represent many other people. Gege bi awon osise a nsoju opolopo awon elomiran. We are not here for ourselves. A ko wa ni fun ara wa. We are here so we can learn and then go to give out to those who are waiting behind. A wa ni ki a le keko ki a si le lo fi fun awon to n duro de wa. So we pray that you make us realize we are representatives of the people back in the various churches in Jesus' name. Nítorí ní Olúwa ń gbàdúrà pé kí ẹ ràn wá lọ́wọ́ kí a lè mọ̀ wípé a wà ní gẹ́gẹ́ bí aṣojú àwọn tí ó ń dúró dè wá ní ìjọ ẹlẹ́kùnjẹkùn ti elédèjìdè ní orúkọ Jésù. They need, we pray you help us to receive so as to go and give to them. Ohun gbogbo tí wọ́n nílò Olúwa gbàdúrà kí ẹ ràn wá lọ́wọ́ láti lè rí gbà kí a lè lọ fi fún wọn. That may be a blessing to the people of God. Pé a ó lè jẹ́ orísun ìbùkún fún àwọn ènìyàn Ọlọ́run. To be fervent and zealous in the work of God. Pé a ó gbóná janjan, a ó sì ní ìtara nínú iṣẹ́ Olúwa. Lukewarmness will go away from our lives. Gbogbo kò gbóná kò tutù yóò fi ìgbé ayé wa sílẹ̀. The fire from heaven will fall upon the altar of our soul and spirit. Pé iná látorí ìtì Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí jó nínú ọkàn àti ẹ̀mí wa ní orúkọ Jésù. God will come upon every one of us. Pé agbára Ọlọ́run yóò bàlẹ̀ olúkúlùkù wa. That everything that makes a person to be lukewarm, you will cancel from our lives in Jesus' name. Pé gbogbo ohun tí ó máa mú kí èèyàn di Ọlọ́rin rìn nípa tẹ̀mílẹ̀ ó fagilé nínú ayé wa ní orúkọ Jésù. Whatever makes us to belittle ourselves that we do not know the much we can do for you, Lord, we pray that you will cut off all those things away from our lives in Jesus' name. Ohunkóhun tó mú kí a máa fojú kó ara wa mọ́lẹ̀ tí a rò pé a kò lè ṣe ohunkóhun nínú ìjọba yín, bàbá gbàdúrà pé kí ẹ fagilé kí ẹ mú kúrò nínú ayé wa ní orúkọ Jésù. Every plant the devil has planted in our lives in this seminar, uproot it in Jesus' name. Igikigi tàbí irúgbìn kírúgbìn tí èṣù ti gbìn sínú ayé wa ní àkókò ìdánilẹ́kọ̀ọ́ yìí, ẹ fà á tu kúrò nínú ayé wa ní orúkọ Jésù. The seed of discouragement and the seed of despair and the seed of regret and the seed of lukewarmness and the seed of prayerlessness that the devil is trying to plant in our soul, in our mind, in our spirit. Oh Lord, uproot it in Jesus' name. Irúgbìn ìdáyàfò, irúgbìn ìrẹ̀wẹ̀sì, irúgbìn ìlọ́wọ́wọ́, irúgbìn kò gbóná kò tutù, gbogbo irúgbìn tí ọ̀tá ń gbìyànjú láti gbìn sínú ayé wa. Ní àkókò sẹmínà yìí, bàbá, ẹ fà wọ́n tu kúrò nínú ayé wa ní orúkọ Jésù. The anointing that has been taken away, pour it upon us in Jesus' name. Àmì òróró tó ti kúrò nínú ayé wa, ẹ tu lẹ́wa lórí lẹ́kùnrẹ́rẹ́ ní orúkọ Jésù. All our consecrations, everything we laid upon the altar before, that we have been taken away one by one. Oh Lord, bring them back to our lives in Jesus' name. Gbogbo ìyára ẹni sọ́tọ̀ wa, ohun gbogbo tá a ti fi sórí pẹpẹ tẹ́lẹ̀ tá a ti mú kúrò láìmọ̀ ní kọ̀ọ̀kan, Olúwa, ẹ dá padà sínú ayé wa ní orúkọ Jésù. We are the people that you will use to bring revival, to bring renewal, to bring consecration, to bring conversion upon all the people around us. We stretch ourselves upon the altar of the Lord. Use us in Jesus' name. A sọ mọ̀ wípé àwa ni àwọn ènìyàn náà tí ẹ ó lò láti ṣiṣẹ́ iṣẹ́ ńlá láti mú ìsọjí ìsọdọ̀tun àti ìyípadà ọkàn bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó ń dúró dè wá. Olúwa, adọ̀bálẹ̀ gbalaja lórí pẹpẹ, bàbá lò wá ní orúkọ Jésù. In this place we want people like Paul again. Ní iye Olúwa, a tún fẹ́ àwọn ènìyàn bíi Paulu lẹ́ẹ̀kan sí. We want people like Peter and John that will say, silver and gold have I none. What I have I give unto you in the name of Jesus, rise up and walk. We want them, O Lord, again in Jesus' name. Ní iye Olúwa, a tún fẹ́ àwọn ènìyàn bíi Pétérù àti Jòhánù, àwọn tí ó lò wípé fàdákà àti wúrà wa kò ní ṣùgbọ́n tí a ní la fi fún ọ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Olúwa, gbàdúrà pé àwọn ènìyàn bíi Paulu, àfihàn ìmí Pétérù àti Jòhánù, jẹ́ kí á dàbí wọn báyìí ní orúkọ Jésù. People like Elijah that can go before Ahab and say, according to my word, there shall not be rain all these days. Give us those people in Jesus' name among us. Àwọn ènìyàn bí Elijah tó lè lọ síwájú Ahabu láì bẹ̀rù, tó lè wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, kì yóò sí òjò tàbí ìrì ní àwọn ọdún wọ̀nyí. Olúwa, àwọn ènìyàn bẹ́ẹ̀ fi wọ́n fún wa ní orúkọ Jésù. People like Elisha that the people can go to and say the situation of this city is very good but the water is bad and there is death there.
and he can bring salt in the new cruise, and then he can pour it upon the spring. It will heal the whole land, heal the whole city, and bring all the people to God. Make us like Elisha today in Jesus' name. Àwọn ènìyàn bí Elisha tí àwọn ènìyàn lè tọ̀ lọ wípé ìtẹ̀dọ̀ ìlú yìí dára ṣùgbọ́n wàhálà tí a nínà ni eléyìí nítorí omi rẹ̀ àti àwọn ìṣòro yìí tí yóò sì sọ fún tí wọ́n ó ṣe bí wọ́n ó ṣe fi iyọ̀ sínú ládùúgbò tí wọ́n sì dá sí orísun náà tí yóò sì ṣiṣẹ́ ìmúláradá àti ìwòsàn ní ìlú náà láàrin àwọn ènìyàn náà irú àwọn ẹni bẹ́ẹ̀ tí ó ní ọwọ́ ọlọ́run ayé wọn gbé wọn dìde láàrin wọn ní orúkọ Jésù. People like Abraham that can lay their Isaac on the altar, lay their job on the altar, lay their profession on the altar, lay themselves upon the altar, and be ready to work for the salvation of Sodom and Gomorrah, to work for the salvation of this city of Lagos, to work for the salvation of Nigeria. Raise up those people in our midst in Jesus' name. Àwọn ènìyàn bí Abrahamu tí ó lè fi Isaaki wọn sórí pẹpẹ, tó lè fi ohun tó jójúlọ fún wọn sórí pẹpẹ, tó lè fi iṣẹ́ wọn sórí pẹpẹ, tó lè fi ojúṣe òòjọ́ wọn sórí pẹpẹ, tó lè fi ẹ̀mí wọn sórí pẹpẹ, tí wọ́n sì dìde fún ìgbàlà Sodomu Gomorrah, tí wọ́n ṣiṣẹ́ fún ìràpadà àwọn tó ń ṣègbé. Olúwa gbàdúrà pé nínú ìjọ wa níyìí àwọn tí yóò dìde fún ìgbàlà orílẹ̀-èdè yìí àti ìlú yìí àti ìpínlẹ̀ yìí gbé wọn dìde láàrin wa ní orúkọ Jésù. Lord, one people like Jephthah that will say, I have opened my mouth to the Lord, I cannot go back. Give us people like that in Jesus' name. Olúwa, à ń wá àwọn èèyàn bíi Jephthah láàrin wa, àwọn tí yóò wí pé mo ti ya ẹnu mi sí Olúwa, n kò sì ní bojú ẹ̀yìn. Irú àwọn ẹni bẹ́ẹ̀ tí kì í yí ìyá ẹni sọ́tọ̀ wọn padà, fi wọ́n fún wa ní orúkọ Jésù. Lord, we are praying you give us women like Deborah. When there was no man to stand, no man to go to the battlefield, no man to fight the battle of the Lord, the women like Deborah that will rise up and say, I will do it, I will go, I will do everything that it takes. Give us women like that in Jesus' name. Àwọn obìnrin bíi Deborah, àwọn tí ó lè wí pé níwọ̀n ìgbà tí ogun ń bẹ báyìí tí kò sí ọkùnrin kankan tí kò sẹ́ni tó lè ṣáájú ogun yìí lọ́kùnrin, wọ́n lọ ṣe ìfẹ́ Olúwa, wọ́n fi ẹ̀mí mi sórí pẹpẹ, wọ́n fi ayé mi sórí pẹpẹ, tí wọ́n sì ṣiṣẹ́ takuntakun fún Olúwa. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ bíi Deborah, fi wọ́n fún wa ní orúkọ Jésù. People like Anna, women like Anna that can bring their firstborn to serve the Lord, bring their money to serve the Lord, bring their family to serve the Lord, influence their husband to serve the Lord. Oh Lord, give us such women in Jesus' name. Àwọn ènìyàn bíi Hannah, àwọn obìnrin bíi Hannah, ẹni ìwà bí Ọlọ́run, tí ó lè fi ọmọ wọn jìfún Olúwa pátápátá, tí wọ́n lè fi owó wọn jìfún Olúwa pátápátá, tí wọ́n lè nípa lórí ayé ọkọ wọn láti sin Olúwa, lórí ẹbí wọn láti sin Olúwa. Irú àwọn ẹni ìwà bí Ọlọ́run bẹ́ẹ̀ bíi Hannah, fi wọ́n fún wa nínú ìjọ yìí ní orúkọ Jésù. Give us women like Mary that can provide salvation for the world, that can provide the Lord Jesus Christ that will come and declare the truth of the word of God and raise up such son of God. Oh Lord, we pray you give us people like that in Jesus' name. Àwọn obìnrin bíi Maria, àwọn tí wọ́n lè pèsè ọ̀nà ìgbàlà fún aráyé, àwọn tó jẹ́ pé nípasẹ̀ wọn a fi bí olùgbàlà aráyé. Olúwa gbàdúrà pé irú àwọn obìnrin bẹ́ẹ̀ tí wọ́n fi ayé wọn jì pátápátá fún yín, ẹ gbé wọn dìde láàrin wa ní orúkọ Jésù. Oh Lord, in this meeting we come for you. Olúwa, nínú ìpàdé yìí ẹ̀yin gan la wá fún. We come for revival. A wá fún ìsọjí. We come for renewal. A wá fún ìsọdọ̀tun. For reconsecration. A wá fún ìtún ara ẹni yàsọ́tọ̀. We pray that anything of the devil, anything of darkness, anything of demons will not find a place in our midst in Jesus' name. Olúwa, ń gbàdúrà wípé ohunkóhun tí ṣe ti èṣù, ohunkóhun tí ṣe ti òkòkò, ohunkóhun tí ṣe ti ẹ̀mí òkòkò kò ní ráàyè láàrin wa ní yìí ní orúkọ Jésù. All that attitude and habit of talkativeness, we cancel it in Jesus' name. Gbogbo ìwàsí àti ẹ̀mí jíjẹ́ aláròye agbọ́tẹ̀kù wífẹ́yẹ, a fagilé láàrin wa ní orúkọ Jésù. All that attitude and habit of grumbling, complaining, murmuring, why is this so, why is this so? The people that are looking for material things, not looking for heaven to descend upon them, cancel it in Jesus' name. Gbogbo ìwàsí àti ìwà kíkùn, ṣíṣe awuyewuye, sísọ àti ṣíṣe àwáwí, kí ló dé tẹ́lẹ̀ ìfìrí bẹ́ẹ̀, kí ló dé títàn fìrí bẹ́ẹ̀, àwọn tó ń lépo ohun ti ara tí wọn kò wọ́ ọ̀run tí wọn kò wọ́ ohun ti ẹ̀mí,
gbogbo iwa be baba e pagire laarin wa ni oruko Jesu. Father, we pray that you open heaven and you shower your blessings upon us. Baba gbadura pe ke si orun sile ke si rojo bu ko yin le wa lori. After this workers seminar we will never be the same in Jesus name. Ko lei seminar pa awon osise yi a ko tun ri bakan na mo ni oruko Jesu. We will climb the highest mountain. Pe a gun oke to ga jo. We will go the longest journey. A lo si irin ajo to jina. We will save multitudes of sinners in the kingdom of God. A o si gba opolopo elese la ninu ijoba Olorun. All the churches that we represent coming from our districts where there is coldness, where there is lukewarmness, as we go back, fire from heaven will come in Jesus name. Gbogbo awon ijo ti a soju ni elekun jeku ti ko gbona ko tutu wa ti orinrin temi wa ti orisirisi awon kan ti esu ti mu wa ti wole sibe Oluwa gbadura pe ki a to fin sile ina latori iteyin wa yo bere si jo geregere ninu okan wa ni oruko Jesu. All those people that have been in our language churches for months, for years, they have not been born again. As we go back, O Lord, the fire of conviction will burn, that they will fall upon their knees, they will call upon the Lord Jesus Christ, they be ushered into the kingdom of God in Jesus' name. Oluwa gbogbo awon eyan han ni ti won ti wa ni ijo elekun je kun wa fun opolopo osu fun opolopo odun sibe won o ni gbala won o mo oluwa oluwa gbadura pe ina idalebi fun ese ti o mu lo sori ekun won ti won wo oluwa ti won fi di eni gbala oluwa gbadura pe ke tu le wa lori ni oruko Jesu. We are praying that the revival starting in this place will go through this city. Oluwa gbadura pe isoji te nbere ni yi yo la gbogbo ilu yi koja. It will go through all our tribes in this country, in all the states, in all the local governments. This revival fire that you are sending from this time will cover this whole land in Jesus name. Gbogbo eya wa ni orilede yi ni awon ipinle kokan ni awon ijoba abile ni gbogbo ti a nsoju ti bi ti a ti wa oluwa gbadura pe ina isoji yi yo jode gbogbo awon ibi won yi ni oruko Jesu. The churches that have been dwindling and very small, they are not able to reach any goal, they are not able to expand. Oh Lord, I pray all the limitation the devil has put upon these churches, you remove them, you break them up, and you make them to be without limitation, expansion and growth in Jesus name. Gbogbo awon ijo elekun je ko wa ti eledejede ti a nsoju ti ko ku be ni ko siye ko dagba soke ko si itesiwaju gbogbo bi won gbogbo idaduro gbogbo ikalowo ko gbogbo ti ko je ka le de ipele ti o ga ti e fe ki a de oluwa gbadura pe ki e pagile ki e si je ki idagba soke gbigberu ati pipo si ni iye nipa temi ko je ohun ti o bere si sele laarin wa leyin pade yi ni oruko Jesu. Lord, we pray that from this very time new things will begin to happen. Oluwa gbadura wipe lati akoko yi lo ohun otun yo bere si sele. Everyone here in this seminar will never be the same again. Olukuluku ni tin be ninu ibi idanileko yi ko ni ri bakan na mo. All the churches that we represent, those churches will never be the same again. Gbogbo awon ijo ti a nsoju re awon ijo na ko ni ri bakan na mo. That Lord, mighty revival, revival of repentance, revival of salvation, revival of new life, revival of Christian conduct, revival of praying, revival of power will break out in all the district churches in Jesus name. Oluwa pe isoji nla isoji ironuku ada isoji igbala isoji igbe aye otun isoji emi ti ma n gbadura isoji igbaye kristiani asego ni eyo ebere ni gbogbo ijo ti a nsoju wo yi ni oruko Jesu. We thank you because we know you have answered. A dupe nitori a mo pe ti dahun. In Jesus name we pray. Ni oruko Jesu ni a gbadura. Tonight as we begin our workers seminar, we have the message, the challenge before us. Ni asale yi bi a ti n bere seminar ti awon osise iwasu ti o wa niwaju wa ni ipenija ti o wa niwaju wa. If we could have eyes to see as the Lord is seen, there is a great special challenge
before every one of us. Bi a ba le ni oju lati ri bi Oluwa ti ri ohun gbogbo ti o wa niwaju wa ni ona to han kedere ipenija nla kan be niwaju wa. If we could see the multitudes of people that do not have the Lord, that have not been born again, and the Lord wants us to reach out unto them, you'll see there's a great challenge before every one of us. Bi a ba le ri egbagbeje ogun logo awon okan ti won o ti mo Oluwa ti won o ti di eni igbala bi won ti po to ni ayika wa a o mo daju pe bi o ti je pa lo ran fi se ile lowo lati lo gba gbo kan won la ipenija nla nbe ni waju wa. Matthew chapter 9 verse 36. Ninu Matthew ori kesan ese ikerin din ni ogoji. But when he saw the multitudes, he was moved with compassion on them, because they fainted and they were scattered abroad as sheep having no shepherd. Ṣùgbọ́n nígbà tí ó rí ọ̀pọ̀ ènìyàn, àánú wọn ṣe é nítorí tí àárẹ̀ mú wọn, wọ́n sì tú káàkiri bí àwọn àgùntàn tí kò ní olùṣọ́. We need eyes like the eyes of the Lord Jesus Christ. A ní láti ní ojú bíi ti Jésù Kristì Olúwa wa. So that we will see what the Lord Jesus Christ is seeing. Kí a bá lè rí àwọn nǹkan wọn ni ti Jésù Olúwa wa ń rí. We will see the need of men like Jesus saw their need. A ó lè rí àìní àwọn ènìyàn bí Jésù ṣe rí àìní wọn. We will see the spiritual need of the never dying souls in our community. A ó lè rí àìní ti ẹ̀mí àwọn ọkàn tí kì í kú tí ń bẹ ní ẹkùn àti àyíká wa. See the multitudes that are fainting without any source of sustenance. A ó rí ogunlọ́gbọ̀ àwọn ọkọ̀ tí ń dákú lọ láì ní ìrètí ọ̀nà tí a fi lè pa wọ́n mọ́. Millions of language people in this city and in this nation, they are neglected by the gospel churches. Àkàìníye ọ̀kẹ́ àìmọye àwọn ènìyàn tí wọ́n ń sọ èdè wa ní ọ̀pọ̀lọpọ̀ ìjọ ní ìrètí ń bẹ láyìíká wa ti ṣáàtì. There are many people that are not saved. Ọ̀pọ̀lọpọ̀ ni kò tí ì dí ẹni ìgbàlà. And many of these language people are dying without a hope of heaven. Púpọ̀ nínú àwọn èèyàn wọ̀nyí tí a jọ ń sọ èdè kan náà ni wọ́n kú láì ní ìrètí ọ̀run. There are many of them that have gone into false doctrine and they have false hope. Púpọ̀ nínú wọn ni wọ́n ti lọ sínú ẹ̀kọ́ èké tí wọ́n sì ní ìrètí èké. There are many of these language people that are just religious churchgoers, they are not born again. Púpọ̀ nínú àwọn elédè wa yìí ni wọ́n kàn jẹ́ ẹlẹ́sìn tí ó ń lọ sínú ilé ìsìn lásán láì di àtúnbí. Among these church goers, you'll find that tribalism is stronger than loyalty to Christ and to the truth of the gospel. Láàrin àwọn ẹlẹ́sìn lásán yìí tí ó kàn jẹ́ pé wọ́n lọ sílé ìsìn tí wọ́n sọ èdè wa, a rí pé ìwà ẹlẹ́yàmẹ̀yà ló gba ayé wọn kan láì ní ìgbáyé kírísítẹ́nì kankan nínú. Many of them are seeking the way of truth, but they are being deceived by false prophets. Púpọ̀ nínú wọn ni wọ́n wọ̀ ọ̀nà òtítọ́, ṣùgbọ́n àwọn wòlíì èké ń tàn wọ́n jẹ. There is great spiritual need. Àìní ti ẹ̀mí tí ó tóbi ń bẹ. That only the language churches can meet. Ṣé ó jẹ́ pé ìjọ elédè jèdè nìkan ló lè bá pàdé? And yet you will see that in many effective gospel churches, they use English language in preaching. Síbẹ̀ ó tún ṣe àwárí pé nínú ọ̀pọ̀ àwọn ìjọ ní ìrere tó múnádóko, èdè Gẹ̀ẹ́sì nìkan ni wọ́n sábà máa ń lò nínú ìwàásù wọn. And they do not have any way of reaching the teeming multitudes of the millions of people that do not understand English, and only the local language will be able to reach out unto them. Bẹ́ẹ̀ ni wọn kò sì ní ọ̀nà kankan tí wọ́n ti là sílẹ̀ tí wọ́n fi lè mú ìrere tọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n dàbí yanrìn òkun tí wọ́n ń sọ èdè abínibí yìí lọ, kò sì sí ọ̀nà àti gbà wọ́n là. That is why for us who are here tonight and others who are still joining us, the challenge is very great. Ìdí ni tó fi jẹ́ pé fún àwa tí a wà ní ìní àṣálẹ́ yìí àti àwọn tó kù tí wọ́n darapọ̀ pẹ̀lú wa, ìpèníjà náà ga lọ́pọ̀lọpọ̀. Number one, I want to talk to you on the challenge of the lost crying for help. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ bá yín sọ nípa ìpèníjà nípa àwọn tí ó sọnù tí wọ́n ń kígbe fún ìrànwọ́. Challenge of the lost crying for help. Ìpèníjà nípa àwọn tí ó ti sọnù tí wọ́n ń kígbe fún ìrànwọ́. Number two, challenge for consecrated workers. Èkejì, ìpèníjà fún àwọn òṣìṣẹ́ tí ó yara wọn sọ́tọ̀. Number three, urgent response to the challenge. Ẹ̀kẹta, ìdáhùn ní kankan sí ìpèníjà yìí. Challenge of the lost
crying for help. Ipenija nipa awon ti o sonu tin kigbo fun iranwo. Many years ago, ni opo odun sehin, there was a young boy, odomokunrin kan wa, that fell into a river, ti o ja sinu odo kan, and the torrent and the waves of the sea was so great it pulled that boy right into the midst of the river. Afefe tin fe iji to nja lori okun yi lagbara to bege ti o fi gba omo yi saarin agbami. The mother happened to be at the shore. Mama re si wa leti bebe odo na. And he saw his child being washed away by the torrents of river. O wa ri bi iji odo yi tin gba omo re lo kuro loju re. She wanted to jump into the river to rescue her boy. O fura re fe be sinu omi yi lati gba omo re la. There were men around her. Awon okunrin wa ti won yi ka. And they kept her down. Won si di mu sise. And she was screaming and crying. O ki gbe be lo n pariwo soke. Leave me alone. Epimisile. The people that were watching and hearing did not know what was happening. They thought that these men were trying to hurt the woman. Awon eniyan ti o wa ni ayika ti won wa lokere ti won wo yo to sele won ko mo to se won ko mo fe pa obirin yi lara ni. And so there was one man that came. Nitori na okan ninu won wa wa sibe. Wanting to know what was happening. O fe mo to sele. And the woman cried and said, my boy, let me alone, let me jump in and rescue my boy. And these people knew that she couldn't swim. It was just a concern of a mother. And so this young man that came to them, hearing the cry of that mother, he was moved by that cry. He looked out at the sea. And then it was at that time the wave brought the child up in the sea. Akoko na ni iji wa gbe omo na lo po soju omi. And the mother pointed and said, there is, that is my boy. Iya omo na si toka si o niye omo mi niye. And this young man that saw that woman crying removed his shirt. Odomokunrin to si ri iya to n kigbe yi wa bo aso re sile. And he jumped into that river. O si be sinu odo yi. When he jumped into the river, nigba to be sinu odo na, the wave carried him also into far away from the shore. Iji pelu tun gba ohun pelu kuro nibi to jina rere si bebe. He struggled looking for that boy. O n jija kadi o n wo omode ko kekere na. He was about to catch that boy like this. Nigba ti owo re fere to omode yi. And the wave took the boy far away from him again. Iji tun gba omo yi jina rere si. He himself almost lost his life. O fura re fere le padanu emi re. Eventually, nigbo se, this young man grabbed that boy. Odomokunrin to fe gba omo yi la o di mu. And the mother was still screaming. Mama omo yi si n pariwo leti bebe. Let me go and help. E je ki lo ran lowo. Let me go and help. E je ki lo ran lowo. Catch my boy. Mo ti gbogbodo ri omo mi gba pada. My boy will not drown. Omo mi ko ni ri. And eventually this young man, nigbo se odomokunrin yi, he was able to hold on to that boy. O di omodekunrin kekere yi mu. And the wave took both of them. Iji si wa gbe awon mejeji. Almost to knock them at a particular cliff and mountain very near in that river. O fere le pori won so oke kekere oke kan to wa ni tosi bebe odo yi. Eventually through struggling, nigbo se nipa iji jakade, they came to the shore. Won de bebe odo. The boy had drunk so much water. Omode kekere yi ti mu opolopo omi. The young man that went into the river to rescue that fellow was dizzy, almost fainting because of exhaustion. Okunrin ti o si fe gbe mi omo yi la pelu ohun pelu oju re tin se baba nitori pe agbara re ko to nkan mo. Eventually they revived that boy. Nigbo se won so omode kunrin kekere yi ji. And this young man that went to rescue that boy to eventually they made him to rest and made him to breathe very well. Eventually he himself was revived. Eni ti o si be sinu odo lati gba emi omo yi la nigbo se nigba ti won ran lowo ategun fe si ohun pelu si soji pada. And the mother, your now looking at his own child, o wa wo omo dekunrin re, said that the child has become alive again. O si ri pe omo yi tun ti ye lekan si. He went to that young man. O lo ba odo omokunrin to ran lowo yi. He said, there's nothing I can do for you. O ni ko so ohun ti mo le se fun o. I am a poor woman. Ah, o to si obirin ni mi. But you heard the cry of a sorrowful mother. Sugbon o gbo igbe iya to kun fun ibanuje. And you took your own life. O si femi re so wa re. Jumped into the river. O femi re wewe be sodo. And you rescued my boy. O si gba God will reward you.
Olorun yo san san re. God will make you great. Olorun yo gbe oga. Almost everybody forgot that story. O fere le je pe gbogbo eyan lo gbagbe itan na. That young man went to school. Odomokunrin yi pada si ile iwe. Came out of school. O jade ni ile iwe. Eventually. Nigbo se. He became a president in America. O di are ni orilede America. God answered the prayer of that woman, of the mother on that young man. Olorun dahun adura obirin ni ti o je iya omo to ri. You rescued my boy from dying. Pe o gbemi omo mi lo ko je ko ri. God will reward you. Olorun yo san ire re fun. God will make you great. Olorun yo si bi oga. That young man, odomokunrin na, heard the cry of the lost. O gbo igbe eni to segbe. And God rewarded him. Olorun the Lord Jesus Christ too is very concerned today that many young people are drowning, that many language people are drowning, and he cannot come from heaven to come and rescue them. And when you hear the cry of the lost and you do like that young man and you say, I will do something, God will reward you. Olorun yo se ire re fun. God will make you great on earth and make you great in heaven. Olorun yo gbe oga laye yi yo tun gbe oga lorun. You see, the lost people are crying. O mo awon eyan ti won sonu won kigbe. They want to be delivered. Won fe idande. They want to be saved. Won fe igbala. But how many people today, how many churches today are hearing the cry of the lost? Se ni melo loni ijo melo loni lo ngbo igbe awon to nsonu. How many men today here are hearing the cry of the lost? Awon okunrin melo ni lo ngbo igbe awon ti nsegbe. How many women here tonight are hearing the cry of the Lord? In Acts of the Apostles chapter 16 verse 9. Acts chapter 16 verse 9. And a vision appeared to Paul in the night, and there stood a man of Macedonia and prayed him, saying, come over into Macedonia and help us. Iran kan si han si Paul ni oru okunrin kan ra Macedonia duro si nbe wi pe re koja wa si Macedonia ki o si ran wa lowo. These people of Macedonia had been waiting without hope. Awon ara Macedonia yi tin duro lai si ireti. They're like many people speaking your language. Gege bi opolopo awon ti won so ede re. They want to be saved, there is no preacher. Won fe di eni igbala sugbon ko si oniwaso. They want to have Jesus Christ, nobody to show them Jesus Christ. They want to escape hell, nobody to direct them to the way of heaven. These people in Macedonia had been there wanting to know the way of salvation. There were apostles in Jerusalem, they didn't know about these people in Macedonia. There were many people that had gone out in preaching the gospel, they didn't know about these people in Macedonia. There were thousands of believers in Jerusalem, but these people had nobody to lead them to the Lord. Nobody could speak their language. Nobody gave them any literature. And so Paul the apostle, in the night, he saw a man from Macedonia. And he saw that individual crying out, we are lost, let somebody show us the Savior. We are spiritually blind, let somebody come and open our eyes. Our grandfathers have gone to hell and we, their children, we are following them, let somebody come and rescue us. And in that night vision, this person looked at Paul. And he said, you have the gospel. You know Jesus Christ. We're in need of help. We need to be saved. Don't let our city perish like this. Come over. It will take you a long journey. Come over. You have to spend money. We cannot give the money to you, but come over. You have to forsake your family, but come over. It will affect your trade and affect your work, but come over. It will separate you from your friends, but come over. You will leave the comfort of the Jerusalem Christians, but come over.
ìtùnú àti ìtura ìjọ Jerusalem oní láti fi sílẹ̀ síbẹ̀ ré kọjá. You will eat strange food over here in Macedonia, but come over. Oúnjẹ àjèjì ló máa jẹ ní ìlú Macedonia, ṣùgbọ́n síbẹ̀ ré kọjá. You will not have any friend among us until we are born again, but come over. O kò ní ní ọ̀rẹ́ kankan láàrin wa tí tá ò fi dà tó bí ré kọjá síbẹ̀. Come over into Macedonia. Ré kọjá wá sí Macedonia. They may be calling you in Galatia, but come to Macedonia. Wọ́n lè máa pè ọ ní Galatia, ṣùgbọ́n máa bọ̀ ní ìlú Macedonia. They may be calling you in Samaria, but come to Macedonia. Wọ́n lè máa pè ọ ní Samaria, ṣùgbọ́n ré kọjá wá sí Macedonia. All those people that have heard the gospel over and over and over and over many times in Jerusalem may come to call you again, but come over to Macedonia. Àwọn wọ̀nyí tí wọ́n ti gbọ́ ìrere láìníye ìgbà léraléra tí ń bẹ Jerusalem, wọ́n lè máa pè ọ ṣùgbọ́n máa bọ̀ ré kọjá wá sí Macedonia. The people in Antioch that have enjoyed your ministry may be pulling you back saying, don't leave us, but come over to Macedonia and help us. Àwọn tí ń bẹ ní Antioch tí wọ́n ti gbádùn iṣẹ́ ìránṣẹ́ rẹ, wọ́n lè máa sọ pé má fi wá sílẹ̀ báyìí, ṣùgbọ́n rántí wa ré kọjá wá sí Macedonia. We're helpless, help us. A ò máa ní olùrànlọ́wọ́, wàá ràn wá lọ́wọ́. We're hopeless, help us. A ò ní ìrètí o, wàá ràn wá lọ́wọ́. We're miserable, help us. Òkòṣì ni wá, wàá ràn wá lọ́wọ́. We're not saved, help us. A ò tí ì ní ìgbàlà, wàá ràn wá lọ́wọ́. We're perishing, help us. Àwa nìyà ń ṣègbè, wàá ràn wá lọ́wọ́. The apostle had the cry of the Lord. Paul apostle sì gbọ́ igbe àwọn tó ń ṣègbè. Immediately when he woke up, he said, "We gather that God will want us to go into their midst and go and help them." Lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí ó jí, ó ní àgbà sí pé Olúwa ti pè wá láti wá sòrere fún wọn. If you are Yoruba person here, don't you know a lot of those Yoruba people that are perishing? Ti o ba je omo Yoruba ni yi, o pa mo opolopo awon Yoruba bi tire tin segbe bi. If you are a good person here, don't you know a lot of people in this city that are perishing without the sound of the gospel? Ti o ba si je igbo ni yi, o pa mo pe opolopo awon igbo ni be laarin ilu yi ti won segbe lai gbo ipe ire. If you are epic, don't you know a lot of epic people in this city that do not know the Lord, they are telling you, come over and help us. Ni ni o wa ti o si je elede epic, o pa mo pe opolopo ni nbe tin ṣègbè tí wọ́n sì rí kékeré kọjá kí o sì ràn wá lọ́wọ́. If you are French, don't you know those who have come from various countries around us here and they are just spending useless life in Lagos? If you can help, they are helpless and hopeless and miserable and dying. Come over and help us. Bí o bá sì jẹ́ èdè Faransé ni ò ń sọ tí o sì wà ní iye, ó pa mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ níbẹ̀ nílùú Èkó yìí tí wọ́n wá káàkiri, tí wọ́n sì ń gbé ìgbé ayé tí kò wúlò, tí kò nítumọ̀, tí kò nírètí ní yìí, wọ́n sì wí pé ré kọjá wá kí o sì ràn wá lọ́wọ́. Whatever your language, can you not hear the cry of the lost? Èdè yòówù kí o máa sọ, ó kọ́ a lè gbọ́ igbe àwọn tí ń ṣègbè. Have you not seen them taking them to mortuary and taking them to burial ground? Ó kọ́ a rí bí wọ́n ti ń gbé wọn lọ sí ilé òkú tí wọ́n sì lọ ń sin wọ́n lójoojúmọ́. Don't you see how they fill the white garment churches? Ó rí bí wọ́n ti kún ìjọ aláṣọ funfun dẹ́nu. Don't you see how they fill the Catholic church? Ó rí bí wọ́n ti pọ̀ tó níjọ àgùdà. Don't you see how they fill the Anglican and the Methodist church? Ó rí bí wọ́n ti pọ̀ tó nínú ìjọ elétò àti ìjọ onítẹ̀bọmi. And they are wondering, when will somebody that knows Christ come to tell me about Christ so I can be saved? Ìbéèrè wọn sì ni pé nígbà wo lẹnìkan tó mọ Kristi yóò wá sọ fún nípa Kristi kí n lè dà tún bí. Have you not seen those women that do not know how to read anything at all? O kò wá ti rí àwọn obìnrin ni tí kò mọ̀ bá ti lè kàwé rárá. Have you not seen those traders that do not know how to read the Bible at all? O wa kì í rí àwọn oníṣòwò wọn ni tí wọn ò tiẹ̀ mọ̀ bá ti ń kọ Bíbélì. And all the preaching we do in English does not reach them. They are still saying, when will somebody come to help me to know the Lord? Gbogbo ìwàásù wa ní èdè Gẹ̀ẹ́sì kò sì yé wọn. Wọ́n wá wípé nígbà wọlé nìkan ó tọ̀ mí wá ní èdè tí mo gbọ́ láti ràn mí lọ́wọ́. They're saying, come over to Macedonia and help us. Wọ́n wí pé ré kọjá wá sí Macedonia kí o sì ràn wá lọ́wọ́. In Ecclesiastes chapter 10 verse 15. Nínú ìwé oníwàásù orí kẹwàá ẹsẹ̀ ìkẹẹ̀dógún. Ecclesiastes chapter 10 verse 15. Ìwé oníwàásù orí kẹwàá ẹsẹ̀ ìkẹẹ̀dógún. The labor of the foolish wearieth every one of them because he knoweth not how to go into the city. Làálà aṣiwèrè dá olúkúlùkù wọn ní agara nítorí tí kò mọ̀ bí a ti lọ sí ìlú. Have you ever seen some people that have been in the desert wanting to get to the city but they cannot find the road? O a ti rí àwọn kan rí tí wọ́n wà ní aṣálẹ̀, wọ́n fẹ́ dé ìlú ṣùgbọ́n tí wọn kò mọ ọ̀nà àti débẹ̀. You see, many years ago, o mọ̀ ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, there was a man that had a large farm. Ọkùnrin kan wà tí ó ní oko tó tóbi, ilé oko tó fẹ̀. And he established a hut inside that farm. Ó sì ní ahéré tàbí àbàkan láàrin oko yìí. And his family was living on that farm. Àwọn ẹbí rẹ̀ sì gbẹ́kẹ̀lé oko yìí fún ìtọ́jú wọn. They had grown the plantation of rice. Wọ́n
gbẹ ọpọ ìrẹsì. And the rice had come up very much. Ìrẹsì náà sì ti dàgbà sókè gidigidi. And on this terrible day, ṣùgbọ́n ní ọjọ́ ìbànújẹ́ yìí, one of the children wandered into the rice plantation and field. Ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ rìn régbè lọ sínú oko ìrẹsì. And as he went like that, they thought that he went to be able to kill some rabbits, and so they didn't worry about it. Bí ọmọ yìí ti rìn lọ bẹ́ẹ̀, wọ́n rò pé ó kàn lọ wá èkúté tàbí òkété pa nítorí náà àwọn òbíkítà nípa rẹ̀. And evening was coming, the night was falling. Àṣálẹ́ bẹ̀rẹ̀ sí dé, ilẹ̀ bẹ̀rẹ̀ sí ṣú. This boy had not returned. Ọ̀dọ́mọdékùnrin yìí kò tí ì padà dé. When it came to about 8 or 8:30, the parents began to get seriously concerned. Nígbà tó tó nǹkan bí agogo mẹ́jọ sí agogo mẹ́jọ àbọ̀ alẹ́, ara àwọn òbí rẹ̀ kò wá lélẹ̀ mọ́. They shouted his name, they couldn't find him. Wọ́n fi gbé orúkọ rẹ̀ bọnú, wọn kò rí. The boy had wandered too far into the rice my plantation. Ọ̀dọ́mọdékùnrin náà ti rìn jìnà réré nínú oko ìrẹsì yìí. And the rice had become so high, taller and higher than the height of the boy. Ìrẹsì yìí sì ti ga, ó ti dàgbà, ó ga ju ọmọ yìí lọ gidigidi. It was a time of cold. Àkókò òtútù sì tún ni. And so the parents became concerned. Nítorí náà ẹ̀dùn ọkàn yìí wá lé kínkà lọ́kàn àwọn òbí rẹ̀. They shouted and shouted to recover the boy, they couldn't hear any sound. Wọ́n kígbe wọ́n pariwo títí láti lè rí ọmọ yìí gbà padà, wọn ò gbọ́ nǹkan kan. And so the father beckoned to all other farmers far away. Nítorí náà bàbá ọmọ yìí wá ṣẹ́wó, ó kígbe pé gbogbo àwọn àgbẹ̀ tí ń bẹ láyìíká. The cry of the lost. Ìgbé ẹni tó ń ṣègbé. The cry of the sorrowful. Ìgbé ẹni tó ní ìbànújẹ́. And he told these people that the chief of my strength, my boy, the one that is growing up, I cannot see, you must help me to find this boy. Ó sì wí pé ẹgbà mi o, olórí okun mi, ẹni tí ṣe ọmọ mi, ọmọkùnrin mi tí ó ti rìn lọ, kò sí mọ ibi tí mo ti lè rí mọ́. And this is true story. Ìtàn tó tọ́ sí nìyí. And so what these farmers did is that they held hands together. Ohun tí àwọn àgbẹ̀ yìí sì ṣe ni pé wọ́n fọwọ́sowọ́pọ̀, wọ́n di ara wọn lọ́wọ́ mú. And they stretched from the left to the right. Wọ́n sì na ọwọ́ wọn láti ọwọ́ òsì sí ọwọ́ ọ̀tún. And held their hands like this. Wọ́n di ọwọ́ ara wọn mú báyìí. From one end of the farm. Láti ìpẹ̀kun oko níbì kan. And they were walking through the very long distance of that farm. Wọ́n sì ń rìn lọ, wọ́n rin oko yìí tó gùn, wọ́n rìn lọ bẹ́ẹ̀. They didn't care again for their eyes. Wọn ò tiẹ̀ bìkítà fún ìrẹsì yìí mọ́. They wanted to comb and search every place to find that boy. Wọ́n fẹ́ wá bí gbogbo fínífíní láti wọ ọmọ yìí ní àwárí. And they were going and going. Wọ́n sì ń lọ, wọ́n ń lọ. And after they had gone very far, lẹ́yìn tí wọ́n ti lọ jìnà réré, behind them, all that rice was leveled completely. Lẹ́yìn wọn, gbogbo ìrẹsì yìí ló ṣubú lulẹ̀ pátá. But as they came to a particular point, ṣùgbọ́n nígbà tí wọ́n dé gbogbo ibì kan, one of those farmers shouted and cried out. Ọ̀kan nínú àwọn àgbẹ̀ náà pariwo sókè lójijì. The boy had been found. A ti rí ọmọ náà o. But the boy was dead. Ṣùgbọ́n ọmọ náà ti kú. Because it was a time of cold and winter, there was ice. Nítorí pé àkókò òtútù ni yìnyín ti bẹ̀rẹ̀ sí jábọ́. That boy wandered away. Ọ̀dọ́mọdékùnrin náà rìn lọ. He tried to find a way back to the hut. Ó wọ́ ọ̀nà láti padà sáré. He labored. Ó ṣe làálà. He tried. Ó gbìyànjú. He went this direction. Ó lọ sọ́tún. He couldn't find the hut. Kò wá rí ibi táyéré wà mọ́. He went this direction. Ó tún lọ sósì. He couldn't find the hut. Kò rí ibi tí a bá wọ́n wà mọ́. Do you know what the Bible says? Jó mo ti bèlì sọ. The labor of the foolish wearies every one of them, because he knoweth not how to get to that place. Làálàá, aṣiwèrè dá olúkúlùkù wọn ní agara, nítorí tí kò mọ̀ bí a ti lọ sí ìlú. Our people are like that. Àwọn èèyàn wá ṣe rí gan rèé. Oh, they know there is heaven. Wọ́n mọ̀ pé ọ̀run wà lóòótọ́. Every person in this world, he knows there's a place of rest. Olúkúlùkù ẹni tí ń bẹ láyìí náà mọ̀ pé ibi ìsinmi kan wà. Ask them at the celestial church, they know there is heaven. Ìwọ lọ bí wọ́n nù ìjọ sẹ̀lẹ̀, wọ́n mọ̀ pé ìjọba ọ̀run wà. Jeremiah Seraphim, they know there is heaven. Níjọ Kérúbù àti Seraphim, wọ́n mọ̀ pé ìjọba ọlọ́run wà. Anglican, they know there is heaven. Àwọn ìjọ elétò, wọ́n mọ̀ pé ìjọba ọlọ́run wà. Methodist, they know there is heaven. Bẹ́ẹ̀ pẹ̀lú àwọn tiyín elétò, wọ́n mọ̀ pé ìjọba ọlọ́run wà. They know there is heaven. Kódà àwọn abòrìṣà fúnra wọn mọ̀ pé ìjọba ọ̀run wà. But where is the way to the city? Ṣùgbọ́n ọ̀nà sí ìlú náà wà dábàáyì. Who will show these people? Ta ni yóò fi àwọn ènìyàn yìí? And the labor of every one of them wearies every one of them. Láàlá tí àwọn wọ̀nyí sì ń ṣe lóde, ó ń dá wọn lágara. They go this direction, they can't find the way to heaven. Wọ́n lọ sọ́tún, wọn ò lè rí ọ̀nà sí ọ̀run. If they go this way, they can't find the way to heaven. Wọ́n tún wá kọrí sí òsì, wọn ò rí ọ̀nà sí ọ̀run. And in the darkness of this world, nínú òkùnkùn biribiri láyé yìí, as they labor and labor and labor, bí wọ́n ti ń ṣe làálà, tí wọ́n ń ṣe làálà, tí wọ́n ń ṣàkíyàn, if you don't get to them in time, bí o kò bá tètè dọ́dọ̀ wọn, they get tired and they get weary. Àárẹ̀ á mú wọn agara dá wọn. Eventually
Surely they die without knowing the way to the gate of heaven. Won't you do something about it? Won't you be challenged by the cry of the lost? The cry of the people that want to get to heaven but they do not know the way how. That leads me to the second point. The challenge of consecrated workers. The challenge of consecrated workers. In 2 Chronicles chapter 15. 2 Chronicles chapter 15. It says, now for a long season Israel had been without the true God. And without a teaching priest, and without the law. Oni shugban ni sisi yipu igbaki pe Israeli tiwa lai ni olorun otito ati lai ni woli ati lai ni ofin. You see the condition? No God, no teacher, no law, no word of God. Ijo wari ipo na ti won wa ko si olorun pe eni ko si ofin be eni ko se eni ti yo ko won ni ona olorun. That's why we need you. Because you see, in many places there is nobody to teach the word of God. And the people do not have the word of God. And God is looking for consecrated workers. And the challenge is that you will become one of them. You know that in many of our places, there are some people like this, they are almost born again, but not yet born. Almost born again, but not yet born again. Many years ago, I was very young at that time. There's a woman in the place where we are. Where we were living. And this woman had been pregnant. And the 9th month had already expired. And she was about to deliver. And as she was about to deliver, she was laboring and laboring. Oh, Robbie. I still remember the picture very now in my mind. And then my father and the other people in that house, they were running up and down to rescue that mother and rescue that child. Baba mi ati awon to kun nule yi won sa soke sodo won fe gbe mi obirin yi lati omo to wa ninu re. And the woman at that time, at that terrible time, obirin yi ni akoko yi arodo ati ilera isoro la. She had labored all through the night. Gbogbo okun re lo ti fi robi ni gbogbo oru na. From the morning she was still laboring. Ni kutukutu owuro ni idaje o si n robi sibe. And eventually she started to cry. And I can still remember those people that stayed around. They said the child is almost born. We can see part of the body of the child. They said try your best and push. She cried and said no strength again. They said try. There was no dispensary. There was no hospital. There was no midwife. And they said, you are almost making it. They say push. She said there was no strength. And crying there. He ran up and down. Well, it's difficult to tell you the final end of that story. Even though I was a little boy at that time, I trembled. Nobody to help. Nobody to rescue. Because the child had come to the point of being born, but there was no strength. In 2 Kings chapter 19. 2 Kings chapter 19. And I'm reading to you in verse 3. And it said unto him, thus saith Hezekiah, this day is a day of trouble and of rebuke. And then it says of blasphemy. Then it says, for the children are come to the birth, and there is no to bring forth. What's the reform pay by in the Sikaya we? Ojo ni, ojo wahalani, ati bawi, ati ego,
ó sì tún wí pé nítorí tí àwọn ọmọdé ojú ìbí kò sí agbára láti bí. The children have come to the point of being born, but there is no strength to bring forth. Àwọn ọmọ ti dé ojú ìbí tán, kò há sí okun láti bí wọn. You know, there are many of our language people like that. They have heard. It's almost to be born again, but then no strength to bring forth, and no midwife, nobody, none of you, none of us here to be able to go and help them, saying, almost at the very last minute, you can be born again now and get to heaven. No strength to bring forth. Jo jamo pe opolopo awon elede wa lo wa be to je pe won ti doju ibi ton won ti fere le di atobi ton ko sa won agbebi ko sa won olorun laarin wa ni yi ti o le lo ba won ti o le ran won lo fun ton bile deni igbala ko sa agbara lati bi. That's why I bring the challenge to you tonight. Ni ti wo bi mu ipe ni ya yi to wa lale yi. Are we going to allow the mother to die and the child to die? A o agba iya atole inu re lati ku po bi. Are we going to allow these people to perish? A o agba awon eyan yi laaye lati segbe. They want to be born again too. Won fe awon pelu be da tun bi. You have the joy of salvation. Don't you want to have the joy of salvation? Iwo pelu ti ni aye Olu, awon na fe ni aye igbala. Like you came out of darkness into the glorious light of the gospel. They also want to come into the glorious light of the gospel. Gege bo fi jade kuro ni okoko sinu imole iyanu irere. Be la won pelu fe okoko sile ki won si wa sinu imole iyanu ti irere. Like the labor pain stopped eventually, and then joy will come that a child has been born. They also want to be born into the kingdom of God. Gege bi irora irobi ti dopin ti ayo pa bi mo si gbo kan re kan nigba to da tun bi awon pelu fe ka bi won sinu ijobo Olorun be. Are there workers here who are willing to sacrifice their time to rescue the perishing? Ya ri awon osise ni yi ti won se tan lati fi akoko won rubo lati yo awon ti nse gbe. Point three is the urgent response to the challenge. Koko keta ni idahun ni kankan si ipenija na. Let me ask you a question. That mother that was crying, obirin ni to nkigbe, saying, let me alone, let me go and rescue my son from the sea. Pe eju mi sile fi mi sile je ki n be sokun lati gba omo mi la. If the young man that came to remove his dress to jump into that river didn't do it urgently, that child would have died. Bi odomokunrin to de ni to bo aso re junu to si be sinu okun lati gba omo yi la bi o ba se kankan omodekunrin kekere na yo ku. The boy that strayed away into the field of rice. Omodekunrin kekere to tun rin to si sonu sinu oko iresi. If somebody had responded very quickly and immediately, that child would have been rescued. Bi awon eyan ba ti dahun kankan ti won si bere si wa abagba emi omo yi la. The one I told you just now, or the one that was trying to deliver but no more strength. If some hours before that time somebody had maybe induced that woman or did something, maybe that the thing that happened would not have happened. Èyí tí mo sọ fún ọ káyìí ni pé obìnrin tí ó ń rọbí lọ́wọ́ tó fẹ́ bímọ tó tiẹ̀ ti jẹ́ pé ó ti dójú ìbí tán, ṣùgbọ́n tí kò sí okun fún láti bí ó bá jẹ́ pé ẹnìkan wà tí ó lè ràn lọ́wọ́ tó lè gun lábẹ́rẹ́ kan tí yóò mú kí ara rẹ̀ wálẹ̀ tí ó fún lókun sí bóyá ohun tó ṣẹlẹ̀ bá má ṣẹlẹ̀ sí. Nehemiah had the condition of Jerusalem. Nehemiah gbọ́ nípa ipò tí Jerusalem wà. The walls were broken down. Àwọn odi rẹ̀ wó palẹ̀ bẹ́ẹ̀. The gates were burnt with fire. Wọ́n sì fi gbogbo ẹnubodè rẹ̀ jóná. All their houses became heaps and rubbish. Gbogbo ilé wọn wá di òkìtì alápá. The sepulchre of his fathers had been defiled. Ibi tó jẹ́ ibi mímọ́ àwọn baba ńlá rẹ̀ láti sọ di bí àìmọ́. He was in the palace in Shushan. Àfin ni ló ń gbé ní Ṣíṣàní. When he heard a cry. Nígbà tó gbọ́ igbe. He fasted. Ugbawe. He prayed unto the Lord. Ugbadura si Oluwa. And the very next chapter 2 of Nehemiah, the king saw his face and he said, you have not been sad like this before. Ori to si kan yi ni ori keji Nehemiah oba ri oju re, o ni an ko ri koju re kore lowo to bayi ri. He said, why are you sad? O ni kilode ti inu re fi baje. He said, O king, how will I not be sad? O ni oba bawo ninu mi o se ni baje. The city of my fathers and the sepulchre of my fathers and the gate of Jerusalem have been broken down. O king, I am sad. Ilu baba mi ati ebi ti asin awon baba nla mi si ati enubode Jerusalem gbogbo re lati sun jona oba inu mi baje. And the king said, what is your request? Oba si pe kini ibeere re gan. He said, O king, let me go. O ni oba ohun kan ti mo fe na ni pe saje tin ma lo. I'm telling you that your people are perishing. What is your request? Mo so fun pa awon eyan re nse pe kini ibeere re. Nehemiah said, let me go. Nehemiah wi pe je kin lo. I must do something. Mo ni lati se.
we must not waste time. I want to go now. Whatever the cost will be, I want to go and rebuild the gate of Jerusalem. Those broken walls, I want to go and rebuild them. Let me go. Are there people here tonight? Seeing those people are perishing. See that our language people are being destroyed. That the people do not have the way of salvation. Are there people here tonight that are saying, let me go? Every chain that is binding you, break it and say, let me go. Everything that is disturbing you, say, now I must push all this away, let me go. All the things that have been conveniences and luxury for you, push them aside, let me go and save my people. And then you bring the torch of salvation. And you say, whatever the English churches are doing, whatever the other people are doing, I want to consecrate all my life, all my time, all my resources, everything I have to the salvation of our language people, let me go. Nehemiah went. That's why the whole book of the Bible is devoted to the name of Nehemiah. His record came to the Bible. Will your record be in the book of life in heaven? Let me go. How many people are saying that tonight? Let me go and rescue my people. Let me go and rescue my people. Why don't you rise up and tell the Lord, let me go and rescue my people. Nothing will tie me down, let me go and rescue them. Money will not tie me down, let me go and rescue them. Luxury will not hinder me, let me go and rescue them. Business will not hinder me, let me go and rescue them. Profession will not hinder me, let me go and rescue them. O King, let me go. O King, let me go. Husband, let me go. Wife, let me go. Business, let me go. Market, let me go. Luxury and convenience, let me go. Let me go. Let me go. Let me go. I want to do something. I want to rescue the perishing. I want to preach the gospel. Let me go. Let me go. Let me go. I want to do something. I want to do something. I want to do something. Are you going to preach the gospel? Are you going to preach the gospel? The challenge is coming to you tonight. Let me go and preach. Let me go and preach. Let me go and preach. Let me go and rescue the perishing. Let me go and rescue the language people. Let me go. I want to rescue them. And I want to be part of the people that will build up the walls of Jerusalem. Let me go and serve the Lord. Let me go and serve the Lord. Nothing will hinder me. Nothing will tie me down. Let me go. Let me go. Let me go. The language people are perishing. I want to do something. The language people are perishing. I want to do something. The language people are perishing. I want to do something. Let me go and preach the gospel. What is your response to the challenge? What is your response to the challenge? What is your response to the challenge? There is a great challenge before us tonight. There is a challenge before us tonight. Release yourself and serve the Lord. Release yourself and preach the gospel. Let me go and serve the Lord. I will preach the gospel. I will preach the gospel. I will preach the gospel. The people are perishing. They must come to know the Lord. Break every chain that is tying you down.
Break every chain that is tying you down. Let me go, I want to preach. Let me go, I want to build up the gate of Jerusalem. Let me go, I want to build up the walls of Jerusalem. Let me go, I want to bring these language people to know the Lord and to come to heaven. Let me go and preach. Let me go and preach. Let me go and preach. Don't disturb me. Let me go and preach. Don't tie me down. Let me go and preach. Don't hinder me. Let me go and preach. Don't bribe me with money. Let me go and preach. I have heard the cry of the lost and I want to go and preach. I have seen the people that are saying, come over to Macedonia and help us. I want to go and preach. I will do it. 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 Let me go. Release me. I want to preach. I don't want the devil to tie me down. I don't want money to tie me down. I don't want business to tie me down. I don't want anything to tie me down. Let me go and preach. Let me go and preach. Let me go and preach. Please don't tie me down. Let me go and preach. Money, don't tie me down. Let me go and preach. Position, don't tie me down. Let me go and preach. My family, don't tie me down. I want to go and preach. Please don't tie me down. I want to go and preach. Business and politics, don't tie me down. I want to go and preach. Let me go. I want to preach. Woman, don't you want to preach? Sister, don't want you to preach? Don't you want to preach? Language people are waiting for you. Don't you want to preach? My brother, man, what don't you want to preach? Young man, don't you want to preach? Why don't you break all that chain? Why don't you break all that chain? Let nothing tie you down. Don't let tiredness tie you down. Don't let anything tie you down. Don't let society tie you down. Arise and preach. Arise and preach. Arise and preach. Arise and preach. Are you not hearing the cry of the Lord? Are you not hearing the cry of the Lord? Are you not hearing the cry of the Lord? Come, come, come over to Macedonia and help us. Arise and preach the gospel. Arise and preach the gospel. Arise and preach the gospel. Let me go, I want to preach. Ni oruko Jesu ni agbadura. In Jesus' name we pray. Ni oruko Jesu ni agbadura. In Jesus' name we pray. Baba wa ti Olorun wa dupe ni owo yin ni asale yi. Our Father and our God, we thank you for tonight. Adupe lowo yin tori pe wi wa sibi ti a wa loni ki se po sesi e ti mo be lati aye baye ni. We thank you because our coming before you tonight is not accidental, it is divinely planned from the time past. A si ti bere si ri owo agbara yin bayi wi pe eyin Olorun ti pinnu ipade yin lati aye baye wa. And we are beginning to see your hands already that Lord you have plan for this program right from time immemorial. Nitori na Olorun wa adupe lowo yin ni oruko Jesu e wa gba ope wa. For this Father we pray Lord you accept our praises in Jesus name. Nigbati ati nbo lati mo pe ati nbo wa si ile ise yin nibi ti a o ti tun wa mo
gbogbo ti o da ninu aye wa nibi te o ti yo kuro awon nkan to seku ninu aye wa nibi te o ti pikun nitori na baba a dupe lowo yin tori pe ati bere ise yin egba ope wa ni oruko Jesu. Right from the time we started the journey from our houses, we know we are coming to your workshop. We are coming to where your mighty hand will refine us, where your mighty power will work within us. All that is useless, all that is worthless, where you remove everything. For this, we pray you accept our praises in Jesus' name. Nimba yi adupe lowo yin tori pe ni ibere e ti fi ipenija to lagbara siwaju wa. Already, Lord, we are praising your name because at the beginning you have given us this great challenge. Ibanuje to wa lokan wa ni pe awon ojo aye wa ti a ti fi sofo ko se gba pada mo. Lord, the great sorrow we have within us is the number of years we have already wasted which we cannot recollect. A ti ri pe opolopo odun aye wa la ti fi sofo lai wulo fun eyin eleda wa. Father, we see that many years we have spent has been wasted. We are without being useful for you, O God. Ṣùgbọ́n lálẹ́ Olúwa. But tonight, O God, I'm saying ìpinnu ọ̀tún báyìí Olúwa. We are taking a fresh and a new consecration and decision. Pé èyí tó kù nínú ọjọ́ ayé wa Ọlọ́run. That Lord, the remaining years we are going to spend here on earth. Bọ́yọ̀ ọjọ́ náà kúrú ni o tàbí ogun èyí tó kù nínú ọjọ́ ayé wa Olúwa. Whether few or long, O God. À ń gbàdúrà báyìí pé gbogbo ètò kù nínú ayé wa a ó fi sìn yín ní orúkọ Jésù. Lord, we are praying we consecrate all to your service in Jesus' name. A ti rí ara wa gẹ́gẹ́ bí amọ̀tara ẹni nìkan. Lord, we have seen ourselves being self-centered and selfish. A rí ara wa gẹ́gẹ́ bí aláìmoore. Lord, we have seen ourselves being ungrateful. Tí Dáfídì nínú Májẹ̀mú láéláé nítorí àgùntàn. Àgùntàn tí kò ní ìyà nípẹ̀kun láti máa gbé inú rẹ̀. Àgùntàn lásánlàsàn tí Dáfídì bá lè fi ẹ̀mí rẹ̀ wéwu láti dojúkọ àmọ̀tẹ́kùn àti kìnìún láti já wọn gbà lẹ́nu wọn. Olúwa, àwa sì ń wo àwọn ènìyàn. Ẹni tí ẹ dá ní àwòrán ara yín wọ́n ń kígbe láti pé kí a fi ọ̀nà ìgbàlà lọ̀ wọ́n ṣe là ń kọ́ tí ikú. Olúwa, a gbàdúrà pé kí ẹ dáríjì wá ní orúkọ Jésù. Lord, O David of old, a shepherd caring for shepherd ordinary animals will endanger his life and will go and fight with a lion and will go and face a bear and will not mind even his own life so as to rescue ordinary sheep. And here we are, O Lord, we are seeing millions of our language people. They are dying, passing through before our eyes. They are going to lost eternity. O Lord, we just pray you have mercy on us and forgive us in Jesus' name. Ọlọ́run wa nínú ohun tí a ṣàkíyèsí nínú ìwà ìmọtara ẹni nìkan wa ni pé ọ̀pọ̀ ìgbà ni àwọn elédè wa tilẹ̀ pè wá pé kí a wá fi ọ̀nà ìgbàlà hàn wọ́n, ṣùgbọ́n dípò kí a bá wọn sọ̀rọ̀ ní èdè abínibí wa sì láti máa bá wọn sọ̀rọ̀ bí aláìgbèdè. Ọlọ́run ìyanu ọ̀pọ̀ ọ̀nà wa ló sì ti pa bẹ́ẹ̀ lọ sí ayérayé ègbé ayérayé tí wọn kò lè padà mọ́. Olúwa, gbàdúrà pé nínú ìwà ìmọtara ẹni nìkan yìí kí ẹ dáríjì wá ní orúkọ Jésù. Father, in our selfishness, we have also discovered that at times, even these language people, our own people, who want the way of salvation, they want to know the Lord. They want to be saved. They come to us, come and help us, show us the way of salvation. Instead of speaking to them in the language they understand, we begin to speak foreign language. We begin to speak things they don't understand, and these people wanting salvation, they perish like that without being saved. Oh Lord, I will pray you forgive us of our selfishness in Jesus' name. Ọlọ́run wa tilẹ̀ ṣàkíyèsí pé sátani ti rí wa mú. Ọ̀nà tí ó gbà rí wa mú wa ni pé a ti di agbéraga. Nítorí ìgbéraga wa, a ò fẹ́ darapọ̀ mọ́ àwọn èèyàn wọ̀nyí torí pé wọn kò gbajúmọ̀ nínú ayé. A ò fẹ́ fara wa dàpọ̀ mọ́ wọn nítorí pé olókìkí kọ́ ni wọn. Olúwa, nítorí ìwà búburú, ìwà ìná ní ìwà ìbìkítà, ìwà ìmọ́tara ẹni nìkan ti ń bẹ nínú ayé wa, a mú ara wa wá síwájú yín, a sì dọ̀bálẹ̀ gbalaja. Olúwa, ẹ dáríjì wá ní orúkọ Jésù. Lord, we have even discovered that the enemy has captured us. And in this way, instead of going to the people, humbling ourselves, associating with them, we don't want to go to them. Because they are not popular, because they are not known, because they are not the great privileged people as we feel, as we think. Because of that, we are not able to come near them, and these people are perishing. How we pray, O God,
that will forgive us of our selfishness and carelessness in Jesus' name. Oluwa opolopo awon kan ni e ba ti wulo ninu ijo wa aba ti ri opolopo Paul ni ikeyin aye yi ti aba ti ri opolopo Peteru ni ikeyin aye sugbon tori igberaga won o fe darapo ma awon ti won ko gbajumo ninu aye won o fe ma so ede abinibi won lati gbo opolopo kan la nitori be oke emoye awon eyan ti koja lo sorun apadi Oluwa Olorun iyanu awa n gbadura pe latale lo igbe aye otun ife otun iran otun lati ma ri bi Oluwa tin ri ati lati hu iwa ti Olorun hu Oluwa ki egbe wa wa ni oruko Jesu. Father, we have even discovered that because of our pride we are not able to go to these people and we don't want to associate with them, we don't want to speak to them the language they understand, and because of that, instead of preaching the gospel to them so that you can raise up Pauls and the Peters and great evangelists and revivalists from among them, we do not care for them. And as a result, they are dying without salvation. Father, we pray that God of heaven, you will put an end to this in our life, and you put new love, new vision, so that we begin to see the way the Lord sees, and we have the concern and the compassion for the lost, in Jesus' name. But thank you because you answered our prayer. Ni oruko Jesu ni agbadura. In Jesus' name we pray. I believe you have been blessed. Don't let this message die. Listen to it again and pass it to others. You can get more from God at the Deeper Life Bible Church. Our headquarters is Deeper Life Bible Church, Gbagada, Lagos, Nigeria. Blessed are your ears for hearing these things. We'll meet in heaven if you do that.